Arábìnrin mi, kí ni orúkọ rẹ? Adéfọlárin Ayọ̀mípọ̀sí Deborah Omítọ́lá Obojin. Yes. Ọmọ kéré Obojin. Gbogbo oko ni jíjẹ, kò mọ kó tọ̀ kí n dó. Oníṣu òbò, Mandy, nọ́ọ̀mbà wọn. Ó má ṣe o, kíyèsí kíyèsí gbà mí gbọ́. Yóò ti tanumọ yín fún ọ. Wí fún mi nísinsìnyí, àwọn obìnrin tí wọn kò níṣẹ́, tí wọ́n sì ń wá owó láti ná. Kí ni ọ̀rọ̀ rẹ sí wọn? Wọ́n obìnrin ní obìnrin ní ẹ ta òbò. What? Tí òbò ẹ wá wọ́. Gbọ́bọ̀ síta gbọ́bọ̀ síta jẹ́ kọ́ do. Sọye tó fẹ́ gbà. Are you playing? Eye báyìí mo fẹ́ gbà 50k, 100k, 200. Tó bá ṣe clean sí ló ṣe máa rí ọ. Tó bá ṣe sexy sí ló ṣe máa rí ṣe gbà. Ó bọ́ lè bàjẹ́. Bí òbò náà bá wá fẹ̀ ju bí Ọlọ́run ṣe dáná. Lord! Kí ni kí wọ́n ṣe sí? Torí tó bú ẹ̀gan bá fẹ̀. Yes. Àwọn tó ń ta àgbo egbògi everything. Wà á mú wèrè mọ́ wèrè òbú ẹ máa tàìtì padà. Arábìnrin mi, ó dára. Bí àwọn obìnrin wọ̀nyí, bí wọn kò bá wá ta òbò. Jésù! Wọ́n gbé òbò síta. Kí ni àdúrà rẹ fún wọn? Ẹ ní bẹ́ṣán ẹ̀ ní kú rí. Gbọ́bọ̀ gbọ́bọ̀ síta gbọ́bọ̀ síta kájú ẹ. Jísọ! Ìgbọ́ ti wí. Ìgbé síta ẹ̀ta. Ìgbọ́ títí yín bá ta sí ni ó dà. Ìlú wa ni ó wí. Ọjà Ọlọ́run kì í kúta.